mo ki oba orun ka kiri gbogbo agbaye nibi ti e ti lori ofe lati ma gbo mi loruko Jesu Oluwa yo dara fun yin ejo eje ki gbogbo wa tete share message yi o peju lale 5 minutes past 12 ati ma close so ejo e tete ma share message yen bakan na kin tete ma mi o ni ma repeat oro yi mo ni gbogbo igba won ti create orisirisi Facebook wall ti won send inbox si yin ti won ni ke san owo si Kebbi State owo awon 419 ni o ma accept any friend request to ba ti accept e to ba ti ba won soro won ma gbe ose ipe to ba so ipe 419 ni won wa so pe oku won so pe nkan kan ma sele si o so 419 la won yen o so ma accept friend request kan kan ma send owo si any orphanage home don't call any telephone number won so ko ma lo di wi pe won lo ma pe o adi pe ni to waste owo tori to ba mura wa waste owo to ba mura owo e ma waste so mo fi yonu olohun mo fi be yin e ma accept any friend request tan ba so pe Sam Oluwa lo tabi tan lo photo mi e ma mi send the friend request to anybody mi ko si ru iran ti mo le ri si o ti ma ni ko lo mowo wa si orphanage omu o rara o emi o nse ru woli be o gbogbo igbala ti mi o mo nkan to nse eyin eyan sa be ni obirin kan ni London mo kan mi o te fe down se eni yen ni titi because mi o emi o ni time pelu yen nigba to ba n gbo iwasun ni gbogbo igba ta ba n so bo na je so fun ope mi Oluwa so fun mi pe ko lo pe orphanage omu kan ni yan Kebbi tabi yan Edo State kilokan mi pelu Kebbi kilokan mi pelu Edo State so ti wo ti iran kekere tan fi mu o mole so iwo na wa n gban jejejeje ki wa so pe e wa gbogbo eyin te wa ni abroad na se kini fun ju o won se pupo fa awon ara Nigeria because won mo pe awon ara Nigeria ko si nkan pupo tan le fun won so eyin te wa n lo oyinbo eyin lo n fe iran awon woli ikiri so tan ba lu ni Djibouti won lu ni Djibouti sori telenge ni so tori pe a n so nigba gbogbo adebe yin titi kekan fun wa ni eyin bi meji tabi meta te san owo si under orphanage omu won yen kekan fun wa ni receipt tabi kini won lasan ka ti gbe meji dada ninu won tabi meta won ti stop we but eyin yen so fun wa nigba yen pe e fun won lowo elomiran lohun fun won ni 30 elomiran lohun fun won 25 elomiran lohun fun won 50 kan fun wa ni boya tela na npe tabi kini kan kekan ba wa fogbon wa ke send e si wa mi fe ki elomiran ko ti achieve aim e latojo to ti bere so awon kan de ti achieve aim won ti ri gba die die lowo yin sugbon o dara ke eyan ko mo otito bibeli pe yin yo mo otito otito yo so yin di ominira every day tan ba fe open won le open 5 Facebook so ngba te eyan ba open 5 Facebook to send e eni to fe send di Facebook si yin o ye ke kokko wo mo wo kan laaro yi lara Facebook tan send o obirin lo njo dancing ninu be lo nsori bayi lo iru eni to de send kini si oni yen won lo photo temi won wa gbo obirin kan to njo boya iru ijo te mo njo kiri ilu yen lo nsori bayi nbe lo nwo ara e bayi loke mo ni iru awon eni send kini si yin e si mo wi pe 419 leleyi e wo wall e wo adua to ni sibe e wo message to ni sibe o wa ko loyinbo ele awon tan ti en lo Yoruba ti en ti to da die so ma accept iru nkan be o ma accept anybody te ba se mi ni ma da yin lohun question yen mo tori gbogbo igba ni a n so fun yin eyin e follow wa eyin fun page te ti wo wa yi like e tabi ko follow e wa te at prophet Sam Oluwa lo agbebi to ti le fun ara e te ka e sibe so wa ele to ba ti ri ele ti a wo bi 43,000 so pe ke eyan to le so lori page tan ba lo create page tan create page kan to le wo 40,000+ o ma jina so o ye ko le wo goke eni to kan send the friend request si eyan melo lo ni o ye awon nkan to ye ke wo niyan so opolopo e kan dede ma bo sowo awon 419 ti o ye ka ma bo si lowo so eyin to je ki n soro debele eyin te n send e true comment pe ri wa lale ana
gbogbo igba la nso emi oni eni orphanage home si Kebbi State mi oni si Edo State orphanage home temi ni ayara mi ni mo tin ronu e corona virus lo change e mo mi lowo emi fe May 25 mo fe che launch e dada tele sugbon igba ti gbogbo ele ti waye so ko si nkan kan ti mo fe se nipa e so emi delele mo si mi o si mi le inbox e pe mo riran kan si o pe ko lo se nkan kan si orphanage mi raye to gbogbo yen o loruko Jesu Oluwa yo dara fun yin mi ni time de bi pe kin lo ma check woli gidi ko ri e ko ni time ko ri eyan to rin loju titi ko riran si o wa ma so pe o wa lori page e se woli ori Facebook ni gbogbo ele ta n se pe mo joko yi oye anfani nla ni number 1 mi n se prophet ori Facebook rara o mi n se prophet ori Facebook mo ni ise iranse mi dada lowo so pe ri mi yen knockdown lo fa tori awon members wa ati awon followers wa tan ni gbagbo nu ipe wa so o le mo ri mi ni seju iseju lori Facebook kini mo sonu ti mo wa kiri nbe to ba je pe ka preach rere yi ni mo preach lori radio mo preach lori television so eleyo sele je kini fun mi so mi ni time lati lo ma check ori platform ori Facebook e ma send messages si yin so 419 ni won o loruko Jesu Oluwa yo dara fun yin mo n kiyin lekan si e ma binu nitori network yen aden ki ten se network ina mana mana ni o se mana mana se npe Nigeria lawa loruko Jesu Oluwa yo dara fun yin mo ti so fun ma do sinu yara tori wa tawon fashion adara fun yin now e ma accept any friend request lori Facebook e ma send owo si orphanage home kankan e ko siru iran ti mo le ri si obo ti wu ko lagbara to ma bo gbadua adua de ma gba ma bo gbadua ni o adua de ma gba so n temi le se fun o niyan ti temi Oluwa ba wa dari gan wi pe ko se nkan kan mi le so fun o wi pe ko kin juwe bi to a lo se si fun e Olorun ma jari mi le ba yan se titi Jesu fi ma de mi le ba yan se so mo ro yin loruko Oluwa ijo e ma accept any friend request e ma pe number won because te ba pe won tan ba gba yin pelu gbogbo ile ta nse yi eyin ni o gbo o loruko Jesu Oluwa yo dara fun yin Olorun a ba mi duro ti e je ka tete share message yi gege bi mo ti so mo ki yin loruko Oluwa mo bere lowo yin pe se alafia ni e wa bi awa ti wa lalafia mo fe ko sare share message yi fun 21 people je ki won sare ri inbox 21 people ni kia kia because awon elomiran won a duro di igba ti a ba fe bere program ti won a ma wo pe boya ma a tete a ni tete pari ma tete pari lale tori pe Sunday 10 a.m. ni program wa ma bere ni fun Sunday service o de tun ma lagbara n ta fe sise le lori o ma le pupo laaro la adua ta fe gba lola o ma lagbara fun Sunday service a fe gbadua ni oro Olorun pelu adua 2 hours o ma gbona gan mi ti ni so topic e fun yin sugbon mo mo wi pe wa gbadun Olorun ninu isin owuro ola lagbara Olorun so mura sile lati pade Olorun so apeju lale ko je 5 minutes past 12 ni Nigeria time so mo ro yin ejo e ma accept friend request ti mi le dede pe o bere owo lowo re condition ti ba ma fi pe o bere owo lowo re pe ko fun mi lowo ewo eni yen ti ma je eyan mi pupo ma ti gba ogbo wi pe isoro re ajo nini ogun re ajo nini ti yanu re ba dede na pe ajo nini so a ti nibi ta ti jo boro ara wa de kin to le so fun o wi pe mo need owo kin se pe mi kuku need na mo need owo sugbon o ni mi lara lati le mo bere owo lowo eyan o ni mi lara pupo loruko Jesu Oluwa yo dara fun yin awon tan se be na won kuku yo won yo so n la se n ko yin mo je o digba ti awon woli a ma
ni olorun ko to di pe o ma se to ba in condition to ba iba je afa loni to ba ti jolo to si o to je woli loni to ba ti jolo to si o in to ba ti to ni akoko se ikeji to wa nbe ti awon eyan ba nda ore ni ori platform it's not compulsory for you lati da ore nti mo fe so ya moran la ni o so mo so fun mi wi pe oh boya owo program wa o da ore o gbadua pe boya olorun o ti se iyanu pe kini kan won o le fi run awon excuse kan wa ti eyan o le fi fa mi lati se nkan ti olorun o ba ni kin se so to ba gbadua to ba iti ti eri o ba iti kan gbagbo pe testimony ti e o nbo wa so olorun ipe temi kin se magician bi wo ba gbagbo wa ri ogo olorun so mo ma un piti eyan to ba ni soro sugbon eniyan mi excuse ye ko le ti olorun lati sise excuse re ko le ti olorun ko le ti in to le fi ti olorun ni gbe aye iwa mimo in to le fi ti olorun o ni iberu re in to le fi ti o ni igboran so pe olorun pe boya o gbadua laarin ose kan emi o mo boya o se wa ri mi laarin ose meji a o ti wa gbadua o ti wa ri yanu olorun to bayi ti ri ko ti kan tonu re ni yo kan tonu re awon to kan tonu won won jeri si agbara olorun mo si mo pe won na ma jeri si agbara olorun so emi je woli kan teyan le fi pe boya owo program mi it's not by force bo ba wo program ko si wahala woli ja ma o ma nka kiri adugo to ma nse morning cry ta ma egba jesu loluwa to lugbala ti mi ba se program online gbadura fun o iyan o tumo ti wi pe mi se woli so if you need me as your prophet so you cannot force God n to gbudo se ni pe gba jesu loluwa to lugbala ko de ni gbagbo aye so elomiran ma se awawe bi pe olorun a ro yen lati le tete da lohun ko ri be ni waju olorun o so anything o n to ba fe se gbianju ma se ninu okan kan si olorun se lona ti olorun fi ma gbo adura so ohun ni mo se ma so fun ni gbogbo igba mi ni so fun o pe oluwa ni ko mu ore le to ba fe mu le to ba nfe mo mu le so iwo lo mo bo se wo ni kaluku lo se ma nse igbagbo ti e loruko jesu oluwa yo dara fun yin e je ka tubo gbagbo ninu oro olorun adara fun yin o ale ife je ale iyanu o fe je ale ibukun fun wa mo fe ki asari si a message yi laarin iseju kekere ke de ma si ori omi yin sile ke ma si ororo yin ke ma si sile mo fe soko so tele meje sinu aye yin aso tele akoko agbara lati duro de oluwa ke le ri bi olorun ti to agbara lati le duro de oluwa lati le jere adua agbara yen loruko baba tomo temi mimo ogun orun ma yonda fun yin mo ni agbara lati duro de oluwa lati le mo igba ti oluwa igbese nti olorun ni fun o ati nti olorun fe ko se to fi ri anugba loruko baba tomo temi mimo agbara yen ma wonu aye re lo okan igbala okan igbagbo loruko jesu kristi ti nasareti emi mimo ma yonda fun o wa de ra anugba mo lo ma ra anugba ale yi wa ni testimony gbogbo ma jemu to ba lo ni leri ma jemu yen ma gbina somo eni to ba pe kin sojun lo se laluyo iru alagbara be o ma fi aye le lojiji eni ti o nfi tire gbo pe to n ba iwa laye pe ko si ona iyanu fun o iru alagbara be o ma ku lojiji mo lo o ma ku lojiji eye kin se ipe adua ni awon kan ti fe mi ara won le pe ti won ba iwa laye wa laye pe o le dominira eni to ti pinu re ninu okoko mo di ojo to n ba ku ko to le lu aluyo mo di ojo to n ba ku ko to le ri solution bi o ti wi yen gan iku ojiji emi mimo ma fi bewo lojiji eni to mu oro re yale alawo to mu yale alafa to pe kan fi un le fun o pe afi ko n gba owo le afi ko n ba okan le eni to mu oro re lo le woli to lo n gbe owo ojiji fun won pe kan sa lo mo gbadua kan mo goke kan mo gun petele nitori re t
ti wo o de mo to ro pon lo luran lowo re ida ogun to gbe soke fun oyen loruko Jesu yo fi sara re wa de ra anugba e je ka tete share message yen loruko Jesu Oluwa yo dara fun wa e o de ri anugba mo so fun o ohun ti on ba ti fagidi mu o ko so Olorun nbe o dara ko ni gbagbo o dara ko ma kiss inu ipe ti o ba ti to ba ti ni gbagbo ninu e o ma nla ona fun eyan last year mo interview mi mo soro aye mi fun awon eniyan o ko won leko to ba ti je pe ti Olorun nibi ti o ti to wa ko si nkan ti mi o le se lati pe ki Olorun ko fi ti tobi re Olorun fe be owo lale yo an lo sinu Psalm ejo eje ka tete ba share message tori pe awon kan ma check wa ni after this program but won ni ori ofe lati le ri wa wo tori pe a ti pari eje ka lo bere ninu Second King akosori wa tabi ti a le pe ni akomona wa Second King chapter 2 Second King chapter 2 verse 19 to 21 Second King ogo ni fun baba ati fun ma ti fun Olorun emi mimo bi o ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye anipekun amen awon okunrin ilu na si wi fun Elisha pe ki esi itedo ilu yi dara bi Oluwa mi ti ri sugbon omi buru ile sa ohun si wi pe mu awo koto tuntun kan fun mi wa si fi iyo sinu re won si mu to wa ila to keyin ohun si jade lo si ibi orisun omi na o si da iyo na sibe o si wi pe bayi ni Oluwa wi emi se awotan omi wonyi lati n lo ki yo si ku mo tabi asale mu iyo sinu omi yen ogo ni fun baba ati fun omo ati fun Olorun emi mimo bi o ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami Psalm 130 Psalm 130 Psalm 130 lati inu ibuwa ni emi ke pe o Oluwa Oluwa gbohun mi je ki eti re ki o te sile si ohun ebe mi Oluwa iba se pe iwo a ma sami ese Oluwa tani iba duro nitori idariji wa lodo re ki a le ma beru re emi duro de Oluwa okan mi duro ati ninu oro re ni emi se ireti okan mi duro de Oluwa ju awon tin sona owuro lo ani ju awon tin sona owuro lo Israeli iwo ni ireti ninu ni ti Oluwa nitori pe lodo Oluwa ni anu wa ati lodo re ni ohun ni opolopo idande wa ohun o si da Israeli ni de kuro ninu ese re gbogbo ogo ni fun baba ati fun omo ati fun Olorun emi mo bi o ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye anipekun amen John abi Mark chapter 6 Mark chapter 6 verse 7 Mark chapter 6 verse 7 Mark chapter 6 verse 7 12 and 13 o si pe awon mejila na sodo re o si bere si ran won lo ni meji meji o si fi ase fun won lori awon emi aimo la keje o fi ase fun won lori awon emi aimo a fe bere ase ati agbara se lori omi yen ati ororo yen se mo pe ise adua ta bere ni yen ila keje won si jade lo won si wasun ki awon eniyan ki o le ronu pe wada won si le opo awon emi esu jade won si fi ororo kun opo awon ti ara won se alaida won si mu won larada ogo ni fun baba ati fun omo ati fun Olorun emi mimo bi o ti wa lati ko se o nbe nisin be ni o ti ma ri ni igba gbogbo aye anipekun ami James chapter 5 James chapter 5 verse 13 14 15 16 inu enikan baje ninu yin bi je ki
o gba adua inu enikan adun je ki o ko orin mimo enikeni enikan se aisan ninu yin bi ki o pe awon agba ijo ki won si gbadua fun ki won fi ororo kun ni oruko Oluwa adua igbagbo yo si gba alaisan na la Oluwa yo si gbe dide bi o ba se pe o ti da ise a o dariji ila to keyin e je wo ise yin fun ara yin ki e si ma gbadua fun ara yin ki a le mu yin larada ise ti adua olododo nse ni agbara pupo pupo ogo ni fun baba ati fun omo ati fun olorun emi mimo bi o ti wa lati ko se o nbe nisin be ni o si ma ri ni igba gbogbo aye ani pekun ami de omi re yen o ko de ororo yen ke de padada pada e de omi yen e de ororo yen jo bo tin wole tete share message ni ye igba to ba fe share ki awon eyan kan le ni ori ofe tori pe mo fe ka gbadua e je oruko Jesu Olorun e se fun ori ofe late tu fun mi ni ale yi Olorun mo dupe fun anu to ni agbara ti mo tun ri gba ni asale yi emi mimo e se fun ori ofe nla ati anu to ni agbara yi ti mo tun ri gba ni asale yi to je ki emi ki esu ko ti bori mi to je ki ti de ni akolebo to je ki igba mi ti koja lo Olorun mo dupe fun ori ofe nla yi to tun yonda fun mi o ya adua ofe loruko Jesu loruko Jesu baba omo emi mimo awa dupe ni owo re fun ore ofe nla ati anu nla yi ti ariba lati tun wa ni waju re loni loruko Jesu oluwa gba ope wa emi mimo gba iyen wa olorun to lagbara oluwa gba ope wa emi mimo gba iyen wa olorun emi awuli gba ope wa oba awon oba gba ope wa fun ore ofe nla yi to tun yonda fun wa lati ri iseju yi lati ri wakati ni ayo ati alafia o je ka ti de ni akolebo o je agbomo si o je agbe aya si emi mimo ise oba awon oba ise emi awuli ise emi mimo ise arugo ojo ise oba awon oba ise oluwa awon oluwa ise emi awon woli ise olorun ti o yi pada e mo se o oba awon oba e mo se o oluwa kun oluwa e mo se o e dupe yen dada lowo olorun dupe lowo olorun lori aya re dupe lowo olorun lori oko dupe lowo olorun lori igbeyawo e dupe lowo olorun lori ise re dupe lowo olorun lori awon ebi re lori awon alaanu re ma dupe yen lowo olorun olorun e se emi mimo mo dupe oba awon oba e se emi mimo e se olorun ti o yi pada e ma se o oba awon oba e se iwo olorun to ni agbara mo gbe oga mo fogo fun o mo fiyin fun o emi mimo e se oba awon oba e se oluwa awon oluwa e se emi mimo e se oba ti o yi pada e ma se o emi mimo e ma se o oluwa e se emi mimo e se go adua Jesu oluwa wa oni duro mi e se o oni duro mi e se o nitori pe bo ba je niyan lo duro ni won ti ma soro to ba je niyan lo duro ni won sele ya mi oni duro mi e se o ba ti korin yen laye ati jo niyan mo fe ke dupe lowo oni duro yin yen pe olorun e se pe o duro ni pa mi olorun mo dupe tori pe o ti wa ni ati temi titi di oni awon ti olorun o si ni ati won mo ti koja lo awon kan ogun ti bori won olorun o je ko gun yen bori ti e ko bori omo re ma dupe lowo olorun nitori orogun ni toto sugbon ko ogun yen o gbe omi o ti gbe awon kan mi iyen o tumo si pe olorun ki n se olorun so o ti gbe awon kan mi iyen o tumo si pe olorun ko si mo olorun wa laye sibe bo tori pe anu olorun ti wa lori re anu olorun ti wa lori omo re olorun mo dupe tori pe o du onipa mi olorun mo yan tori pe o wa ni ati mi ni igba gbogbo ni akoko gbogbo emi mimo mo dupe tori pe o wa ni ati mi adura ope la loruko Jesu baba omo emi mimo
mo dupe olorun to lagbara mo fogo fun o mo fiyin fun o tori po wa ni atemi emi awon woli e ma se o oba awon oba e ma se o arugo ojo e ma se o oba awon oba e ma se o oluwa oluwa e ma se o emi awon woli e ma se o oba awon oba e ma se o emi mimo e se lori gbogbo awon online viewers patapata lori gbogbo church members wa patapata lori emi gan fun ara mi olorun mo dupe emi mimo mo dupe o oba awon oba e se oluwa oluwa e se olorun gbo adua ni oruko nla ti Jesu Kristi oluwa wa eja dupe kan si lowo olorun olorun e se fun awon ise ami ati ise yanu ti e ti lo program yi fun fun igbala okan awon eniyan olorun e se fun ise igbala okan awon eniyan ti e ti lo program yi fun lati tubo le tubo gba ololuwa to lugbala olorun e se fun ise igbala te ti lo fun olorun e se fun ise ami ise yanu awon te ti je ko go se fun olorun e se o o ya dura ope loruko jesu loruko jesu baba omo emi mimo e se fun ise igbala ti e ti lo program yi te ti lo fun olorun e se fun ise ijere okan ti e ti lo program yi fun emi mimo e se oba awon oba e se emi mimo e se arugo ojo e se oba awon oba e se emi mimo e se o oluwa e se emi mimo e se go adua ni oruko nla ti Jesu Kristi oluwa wa e wa dupe isin lowo olorun olorun mo dupe tori pe o ma be ile mi wo ni ale yi e ma be idile mi wo e ma be aye temi fun ara mi wo e o de tu aye mi sile emi mimo mo dupe nitori pe e o be aye mi wo e o tu aye mi sile ni ale yi ile mi lo ti sise iyanu ile mi lo ti sise ami ile mi lo ti sise iyanu arugo ojo ise oba awon oba ise o mo dupe o ja adura ope loruko jesu baba omo emi mimo e mo se o emi awon woli e mo se o oba awon oba e mo se o oluwa awon oluwa e mo se o oba awon oba e mo se o oluwa awon oluwa e mo se o emi awon woli mo dupe mo fogo fun o tori pe ile mi lo ti bere ise ami ati ise iyanu olorun mo dupe tori pe ago ara mi lo ti sise ami ati ise iyanu emi awoli mo dupe tori pe o sise ami ise iyanu ninu ago ara mi ninu ile mi ninu ise iranse mi o sise ami ati ise iyanu re olorun mo dupe okun awon mo dupe oluwa awon oluwa mo dupe emi awoli mo dupe olorun gbo adua jesu oluwa wa jesu oluwa wa e je ka wa poruko jesu oluwa gbogbo ese wa pata oluwa dariji atokunrin atobirin mo da toro dariji ese gan fun ara re e je ki gbogbo wa ko ara wa papo pe gbogbo ese gbogbo wa oluwa jo dariji wa awa si odo re bi eyo kan awa si odo re bi idile kan awa si odo re bi kristeni lapapo oluwa jo gbogbo ese gbogbo wa oluwa pa ese wa re oluwa sanu fun wa oluwa pa ese wa re oluwa yonu si wa pa ese wa re gbogbo ese wa yi to le dena dua onipojipo wa lale yi oluwa dariji oluwa sanu fun wa o ya dua loruko jesu loruko jesu baba omo emi mimo agba dua oluwa pa ese wa re emi mimo pa ese wa re oba awon oba pa ese wa re oluwa awon oluwa pa ise wa re kan ni awon woli pa ise wa re oba ti o yi pada pa ise wa re ese obirin ese okunrin yi ti a momoda yi ta momoda yi ti ogun ti wada oluwa pa ise wa re emi mimo pa ise wa re gbo adua jesu oluwa wa jo enikeni to ba eyin te ise nwole anybody to ba send the friend request si o sam oluwa lo 419 ni o ma da won lohun to ba ti da won lohun ton ba fo ogun gbowo lowo re won gba lowo re lori telenge ni o enikeni to ba send the friend request to ba ni ko lo fanage omu kan pe o nwo page e pe oluwa ni ko ngbadua fun opo nla nkan kan koja to ba pe won ton ba gba o orun ara re lo wa o gbogbo igba la nso o mi le send the friend request si yan mo like page wa ko follow e page to de ma follow yen ri wi pe awon to like e won o ti over 70,000 awon to follow e be 40 something thousand so any page ti
tero ori e o ba e ti wo 100 1000 ma follow e o 419 page ni o any Facebook ton ba send the friend request ton lo inbox ye fake ni o o le ni o loruko Jesu Oluwa yo dara fun yin e poruko Jesu gbe owo lororo yen o ati omi re agbara wonu omi yi ase wo inu ororo yi agbara wo inu omi yi ase wo inu ororo yi o ya dua loruko Jesu loruko Jesu baba omo emi mimo agbara wo inu ororo yi ase wo inu ororo yi agbara wo inu ororo yi ase wo inu ororo yi agbara wo inu omi yi ase wo inu omi yi agbara wo inu omi yi ase wo inu omi yi agbara wo inu omi yi ase wo inu omi yi agbara wo inu omi yi ase wo inu omi yi agbara do adua Jesu Oluwa wa bakan na eyin te fi testimony yin gogo te fi ranse e se pupo an dupe lowo yin e tun bo fun wa ni encouragement nigba gogo be se fi ranse elomi aja so pe daddy ejo e ba mi e je ka ye gbo temi ki awon ti o gbagbo ninu awon woli bi toun na mo kan le ni igbagbo orisirisi lo wa sugbon ale yi mo fe ka gbadura lori omi atororo yi so mi ni bo soro mi te ni play ni te si gbogbo ele to wa lori phone eyin te wa lori group prayer link e ri pe ko si gba ti won kin gbe testimony sori be so ipe wa koja pe ka lo mo ko testimony pe ka wa mo ka fun yin tabi ka lo mo pe awon eyan to Olorun o se ka so pe Olorun se rara o a bere be a de le pari be so inti Olorun le se iyanu ni Olorun ki n se magic awon eniyan laye ode ni lo wa n se magic but Olorun ti emi mo miracle lo ma n se ti a n pe ni iyanu iwo na fe riri iyanu ti e bayi nibi to wa omi yi Oluwa ran ase ati agbara sinu e ororo yi ase wonu ororo yi omi yi ase wonu e agbara wonu ororo yi ase wonu ororo yi omi yi agbara wonu e ororo yi ase wonu e lo o ya dua loruko Jesu baba omo emi mimo atomi temi atororo temi ati ti awon eyan gbogbo to wo wa ni online atawon tan ma pada tu wo atawon tan ma lo wo lori YouTube baba abere agbara ati ase wonu omi won yi wonu ororo won yi loruko Jesu wonu ororo won yi o agbara ati ase wonu re lo loruko Jesu agbara ati ase wonu ororo won yi agbara ati ase wonu ororo won yi agbara ati ase wonu ororo won yi agbara ati ase wonu e wonu omi won yi wonu ororo won yi agbara ati ase wonu ororo yi wonu omi yi agbara ati ase wonu omi yi wonu ororo yi agbara ati ase wonu omi yi agbara ati ase wonu omi yi agbara ati ase wonu ororo yi wonu omi yi agbara ati ase wonu omi yi wonu ororo yi agbara ati ase wonu omi yi wonu ororo yi agbara ati ase wonu omi yi wo inu ororo yi gbo adua loruko Jesu Kristi Oluwa wa e se ami dada ke de pe Jesu se Oluwa ase ati agbara Oluwa ran si inu omi yi ase ati agbara wo inu omi yi Oluwa ran ase ati agbara re ba mi ran wo inu omi yi ase ati agbara la Oluwa ran wo inu omi yi ran wo inu ororo yi ase ati agbara ran wo inu re lo ran wo inu e lo ase ati agbara ran wo inu omi yi ran wo inu ororo yi o ya dua loruko Jesu loruko Jesu loruko Jesu baba omo emi mimo ororo gbogbo awon eniyan re won yi ati omi won ase ati agbara Oluwa ran wo inu e ase ati agbara Oluwa ran wo inu e ase ati agbara Oluwa ran wo inu e ran ase ati agbara Oluwa ran sinu e ase ati agbara Oluwa ran sinu e ase ati agbara loruko Jesu Oluwa ran sinu e ase ati agbara Oluwa ran sinu e ase ati agbara Oluwa ran sinu e ase ati agbara
Oluwa na sinu e ase ati agbara Oluwa na sinu e ase ati agbara Oluwa na sinu e ase ati agbara Oluwa na wonu e ran wonu omi yi ran wonu ororo yi ran wonu omi yi ran wonu ororo yi gbo adua Jesu Oluwa wa e Oluwa ase ati agbara to jajaga isu to jajaga okuku Oluwa ran wonu ororo ati omi yi ase ati agbara to jajaga isu to jajaga okuku egbo o seri eyin kan wa ni online yi mi o ni fi pe ran si o sugbon o ma ara re awon iranse ki n pe won ni awon iranse olorun kan won fi o gegun iwo fun ara re de mo nkan kan ti jo pa yin po lawon ona to ti le bi mo se gbo ni mo so fun oyo won fi o gegun do nkan o ti mo ipe egun yen pe ni pe won ti pe o ti n bere ise o ti funra ti o ba gba adua lale yi o lewu o le je afa o le je woli o le je alawo kin sha pin won ni awon onimimo ti nkan kan ti jo pa yin po to di oro ibinu tabi ija o ti mo ara re o e gbadua ni ale yi en olorun nikan lo le kepe ko de yi pada na si olorun loruko jesu lo ayo dara fo mi o ni soju yen lo o mi si ni pe o pe iwo ni tabi iwo ko iwo fun ara re lo mo na ara re beli de so nkan kan oni ki n se gbo awon tin pe mi ni oluwa oluwa ni o wo ijoba olorun yen ni wi pe nti olorun so nbe yen o yi olorun pupo awon kan wa won gbe ago imole won gbe bo ara lati ma fi sise ibi opolopo yin ti bo si won lowo igba ti e de ti jo gbe e ti jo rinrin ajo papo igba ti e ma si ijale fi pin ewu nla wa so ara ibi to fi gbudo gbadua niyan o mba ma soro le lori debe gbogbo be mi oluwa se gbe wa ni mo se bo so yen agbara to jajaga isu agbara to ba ise ofa je oluwa ran wonu ororo ati omi yi agbara to ba ise okuku je agbara to ba ise ofa je agbara to ba ise okuku je agbara to ba ise isu je agbara to jajaga okuku oluwa ran wonu omi ati ororo yi o ye adua loruko jesu baba omo emi mimo agbara to jajaga isu to jajaga okuku loruko jesu oluwa ran wonu omi ataroro wonyi agbara to ba ise okuku je to ba ise ofa je to ba ise isu je oluwa ran wonu e ase to le emi okuku jade to jajaga okuku loruko jesu oluwa ran wonu ororo yi ran wonu omi yi gbo adua ni oruko jesu kristi oluwa gba iwo to se nwole iwo na ma se a message ori pe o share 21 times tabi ko invite 21 people bo tin se beyen na iwo na yo dara fun o mi o so fun o pe to ba se pe ese ni o dara o but iwo na ran awon kan lowo awon kan lo ji o iso oru ko isi ma so ti to fun yin ninu theology tabi lo ninu imo awon woli iso oru ojo kan o lagbara ju awere ojo meta lo iso oru ojo kan o ni agbara ju awere ojo meta lo ni tan pe ni iso oru but ibe yen ko la nlo e je agbadua oluwa agbara to re egun ati epe kuro lori mi to re egun aisan to re egun amubo to re egun aseti oluwa je o wonu omi ati ororo yi agbara to re egun ati epe epe ti woli ni epe ta fa ni epe ti babalawo ni agbara to re egun ati epe epe obirin ni o le jobirin lo fi ore to se nsa isan nipa temi o le jokunrin lo fi ore agbara to re egun ati epe to re danu lori mi oluwa je o wonu omi ati ororo yi agbara to re epe danu to re egun ati epe oluwa ran wonu ororo ati omi yi emi mimo ran wonu ororo ati omi yi o ya adua loruko jesu loruko jesu loruko jesu olugbala
agbara to tori egun ati epe oluwa ran wonu omi agbara to tori egun ati epe to tori egun ati epe epe alawo epe afa epe woli epe okunrin epe obirin agbara to tori danu loruko jesu olugbara oluwa jo wonu omi atororo yi loruko jesu oluwa ran wonu e oluwa ran wonu e oro re wi pe kirubeni ki oye kiru omo re ko ma se mo niwon agbara ojo yen tori egun ati epe ko lori rubeni oni mo pe nitori gbogbo awon eniyan wonyi ati emi agbara to tori egun ati epe loruko jesu olugbara wonu omi yi wonu ororo wonyi agbara to tori egun ati epe tori egun epe aisan tori egun amubo aseti ikorira agbara ati ase to tori danu loruko jesu wonu omi wonyi wonu ororo wonyi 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 loruko jesu wonu omi wonyi loruko jesu wonu ororo wonyi loruko jesu wonu omi wonyi loruko jesu wonu ororo wonyi loruko jesu wonu omi wonyi wonu ororo wonyi gbo adua ni oruko nla ti jesu kesi oluwa wa ma accept any friend request ni ori Facebook tabi tan ba ti ko sam oluwa lo si tabi ti won ba inbox e pe ko lo san orphanage home ni edo tabi kebbi state pe ko pe md ibe 419 ni o won o gba eni o mo so n to je ki n so ni pe elomiran yin se wole e le gbogba ta ti wa leyin baba de kuku so na tan iru eni to send message si mi leni do na mi en ka message e na already sugbon mo kan sa wo ehun de gbo ti mo so pe kini kan o pe kin tun fun ni go ahead boya ko tun lo san kin fun ni go ahead kini temi pelu go ahead ma mo so fun yin lori Facebook lana pe mi ni any other page o wa tun so pe kin fun ni go ahead kin o do de go ahead mi pe won na check re o ti gbagbo re ba ti gbe lo san o sugbon emi so fun o pe o bo ha si won lowo ni number 1 won ti tan o won fi photo mi won fi paro fun yin so ori mo pe bigbo kan lo ko owo to lo ko sinu omi ni o loruko jesu oluwa yo dara fun o e poruko jesu oluwa dide agbara ati ase to to yi ekun ati epe to to yi kuro oluwa ran wonu ororo ati omi yi agbara la to to yi ekun ati epe to to yi kuro oluwa ran wonu omi yi agbara ati ase to to ri ekun ati epe to to yi kuro oluwa ran wonu omi yi agbara oluwa mo gba ogbo agbara to to yi egun ati epe to to yi kuro ran wonu omi yi ran wonu e o ya adua loruko jesu loruko jesu baba omo emi mimo agbara to to yi egun aisan to to yi egun aseti to to yi egun agbara kaka to to yi egun amubo egun ikorira to to yi daru oluwa ran wonu omi yi ran wonu ororo wonyi loruko jesu oluwa ran wonu e loruko jesu oluwa ran wonu e emi mimo ran wonu e loruko jesu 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 ran wonu e gbo adua jesu oluwa wa e wa gbe ororo eyin sile gbe sile wa gbe owo lori iwo to n drive mi so fun pe pon dandan ko gbowo lori o sugbon wa ninu emi pelu wa iwo to wa ni bi ise o le mo convenient fun o lati gbowo lori sugbon iwo to wa ninu ile en yo ti ibi to wa to le gbe owo lori gbe le ori oluwa agbara imularada nipa ti emi nipa ti ara oluwa je o ba le mi bayi agbara imularada nipa ti emi ati nipa ti ara agbara imularada nipa ti emi nipa ti ara oluwa ran wonu aye mi je o ba le iseda mi o ya adua loruko jesu loruko jesu loruko jesu agbara imularada nipa ti emi nipa ti ara loruko jesu oluwa je o ba le mi loruko jesu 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 je o ba le mi gbo adua jesu oluwa wa gbo
nti mo fe so yi tele mo ti ni mi o ni so topic adura ola fun o but emi mimo ni so fun o a fe gbadura lori ti an pe ni asiwo oko e gbo wrong vehicle bi vehicle na la pe bi se bi vehicle na ni moto lo la le pe loko ehn asiwo oko o ni akori adura aro sunday service wa to ma dale lori asiwo oko ki n so nto dara to ba di ola mo tin sise le lori emi mo be ba ni so tele pin nti mo gbodo sise le lori niyan ibi ta n lo lola niyan asiwo oko fe gbadura le e poruko jesu nibi ti e wa oluwa ro iseda mi lagbara bayi ki fami ororo yan na ko tu emi na sile gbo o oluwa ro iseda mi lagbara ki fami ororo yan ko tu mi sile ro iseda mi lagbara ki fami ororo yan ko tu iseda mi ko tu ayan mo mi ko tu sile ro iseda mi lagbara ki fami ororo yan ko tu iseda mi ko tu sile ro mi lagbara tori pe a ko pe nipa ifami ororo yan a o ja ajaga oluwa ro iseda mi lagbara ki ifami ororo yan ko tu iseda mi sile ko tu aye mi sile adua loruko jesu baba omo emi mimo ro iseda mi lagbara ki ifami ororo yan ko tu iseda mi ko tu sile emi mimo ro iseda mi lagbara ki ifami ororo yan ko tu iseda mi ko tu sile oluwa ro iseda mi lagbara ki ifami ororo yan ko tu iseda mi ko tu sile ro iseda mi lagbara ki ifami ororo yan ko tu iseda mi sile gbo adua jesu oluwa wa 10 a.m. Nigeria time ni a man se sunday service ti wa 10 a.m. Nigeria time a de ma pari ni 12 p.m. o tu di 11 si 12 ni oru ega gbadua oluwa gbogbo aisan ni pati emi ninu aye mi oluwa gbo mi san aisan ni pati ara ninu aye mi oluwa gbo mi san emi mimo wo aye mi san wo mi mo fe san lale yi oluwa wo mi san boya igbe aye emi re lo sa aisan o tin le gbadua tele o ti le gbawe tele o wa le se won yen mo aisan ni o ma nji ni oru tele fun ara re lati gbadua but o ti re o o le se won yen mo aisan kan niyan eyin kan na wa ile omo re lo sa aisan agu ara re laisan wa pe jesu oluwa tu emi sile na mo fe san oluwa wo mi san nipa temi wo mi san nipa ti ara wo mi san oluwa mo fe san wo mi san oya adua loruko jesu baba omo emi mimo wo wa san lale atokunrin atobirin nipa ti emi oluwa wo wa san nipa ti ara oluwa wo wa san obangeli ati eniyan wo aye wa san emi mimo wo aye wa san oba awon oba wo aye wa san loruko jesu oluwa wo aye wa san emi mimo wo aye wa san oba angeli ati eniyan wo aye wa san loruko jesu wo aye wa san emi mimo wo aye wa san loruko jesu wo aye wa san emi mimo wo aye wa san afa san nipa ti emi wo aye wa san nipa ti ara wo aye wa san emi mimo wo aye wa san oba awon oba wo aye wa san emi awon woli wo aye wa san oba awon oba wo aye wa san emi mimo wo aye wa san oluwa to le logun oluwa to ponpa ati agbara wo aye wa san emi mimo wo aye wa san oba awon oba wo aye wa san emi awon woli wo aye wa san oba awon oba wo aye wa san oba angeli ati eniyan wo aye wa san nipa temi wo aye wa san gbo adua jesu oluwa gba e poruko jesu gbogbo ofa okuku lara mi irinse okuku lara mi ninu eya ara mi ninu omi ara ati eje mi oluwa ti jade bi n ba ti n momi yi bi ba ti n fororo isara irinse okuku irinse isu ninu omi ara mi ninu irun ori mi ekana ese ninu ile omo mi gbogbo n ta n pe nirinse isu n ta n pe nirinse okuku oluwa ti jade bi n ba ti n momi yi bi ba ti n lo ororo yi ti irinse isu jade ti ofa okuku jade ti ofa isan jade oya adua loruko jesu baba omo emi mimo
bi awon eyan iba tin fo mi yi we bon ba tin mu omi yi bon ba tin fi ororo yi ana ti ara won gbogbo ofa okuku oluwa ti jade irinse okuku oluwa ti jade emi awon woli ba ti jade irinse okuku oluwa ti jade ofa okuku oluwa ti jade emi mimo ba ti jade oluwa wo oluwa ma ti jade irinse okuku irinse okuku oluwa ti jade loruko jesu ofa okuku oluwa ti jade ofa agan oluwa ti jade ofa isan oluwa ti jade ofa ikorira oluwa ti jade ofa hypertension oluwa ti jade ofa heart attack oluwa ti jade ofa heart failure oluwa ti jade ofa kidney problem oluwa ti jade loruko jesu olugbala emi mimo ti jade nipase agbara re ninu omi ati ororo woyi oluwa ti jade gbogbo ofa loruko jesu oluwa ti jade emi awon woli ti jade loruko jesu ti jade loruko jesu oluwa ti jade loruko baba tomo temi mimo ma ti jade gbogbo ofa ofa okukun loruko jesu ma ti jade emi mimo ma ti jade arugo ojo baba ti jade ninu ago ara obirin atokunrin gbogbo ti on gbo won wa gbogbo ofa okuku irinse okuku nipase omi ati ororo yi ninu agbara re loruko jesu olugbara ma baba ti jade emi mimo ti jade gbogbo ofa nile omo ni ninu nkan omokunrin oko re tabi ti aya re ninu ile omo yen ni hospital ni bi te wa gbogbo ofa okuku ki e mo ko ti jade loruko jesu kemi mo ti jade bo adua jesu oluwa gba jesu oluwa gba e poruko jesu oluwa jare yi ikuku olori mi iku ti o todo re wa oluwa yi ikuku olori mi aisan ti o ti odo re wa oluwa yi ikuku olori mi oluwa nta npe ni iku ojiji ah oluwa yi ikuku olori mi aisan ojiji oluwa yi ikuku olori mi emi mimo ba yi ikuku olori mi adua loruko jesu loruko jesu loruko jesu olugbala baba omo emi mimo yi ikuku ojiji aisan ojiji oluwa yi idanu ikuku ojiji lori awon eyan wonyi oluwa yi idanu aisan ojiji oluwa yi idanu iku aitojo lori mi lori awon eyan wonyi oluwa yi idanu lori gbogbo awon to wa nile iwosan oluwa yi idanu loruko jesu oluwa yi idanu iku ojiji oluwa yi idanu aisan ojiji oluwa yi idanu iku motojo oluwa yi idanu aisan ojiji oluwa yi idanu emi mimo ba yi idanu oluwa wo oluwa ba yi idanu iku ojiji aisan ojiji iku motojo aisan motojo loruko jesu olugbala oluwa yi idanu emi mimo yi idanu loruko jesu oluwa yi idanu gbo adua jesu oluwa wa e pe jesu oluwa jo se alaiku ogbudo se mo mi lara ni akoko yi iran ibi tan ri ko gbudo se mo mi lara lakoko yi eh gbogbo awon eyan won na emi na send the message ani daddy ani won mo so fo pe won ri ku ni waju won ri kini kan ni waju pelu bo se ngbadua to yi o ye se lo ye ki wo fara e mo reject e because alaibi mo ma so fun ni gba gbogbo o ma tete ise iran ibi ma tete ise nigba ti alarere o ma ni diwo alarere ma ni idina tori pe isu ade lona alaibi okuku ma ngbe wa won a fe ko se mo lara sugbon mo so tele bi woli alaibi iran ibi ko ni se mo lara e pe jesu iran ibi ti an ri si mi eyi temi fun ara mi ri si ara mi se oluwa ba mi yi danu emi mimo yi danu arugbo ojo yi danu oba awon oba ba yi danu yidan lori omo mi eyin kan lalari ara yin e ri pe ya were eh e ri pe imiran ri pe on ya were imiran ri wi pe on jabo imiran ri wi pe won saun lada yani ko wole o imiran ri pe won yinbo fun ohun o je gbadua elomiran yin ani won na ohun ana lana moju sibe gbogbo ara ya tun fara agbara kan ni emi kan ni alaibi ogudo se mo mi lara e pe jesu ati pari o alaibi ogudo se mo mi lara ko gudo se mo omo mi lara
iran ibi ati ala ibi ko gbudo se mo mi iti mo la si ara mi ko gbudo se mo mi ni ala ibi yen itan la si mi ko gbudo se mo mi iran ibi tan ri si mi ikankan ninu re ko gbudo se mo mi lara o ya dua loruko jesu loruko jesu baba omo emi mimo ala ibi iran ibi gbogbo awon to wa ni online yi pata ala ibi o gbudo se mo wa lara olorun orun awa gba ogbo asaye oruko re ala ibi iran ibi ma je o se mo wa lara ala ibi iran ibi oluwa jo ma je o se mo wa lara ala ibi iran ibi oluwa jo sanu wa ma je o se mo wa lara olorun gbo adua jesu oluwa gba oluwa jo aye ma je o fo mo da mi loro okuku ma je o fo mo da mi loro se ninu ninu niru akoko yi ninu odun ti mo wa nu eyi aye ma je o fo mo da mi loro okuku ma je o fo mo da mi loro ma je fe mi gan da awon eniyan mi ma je fi mi da won loro o ya dua loruko jesu loruko jesu ni oruko jesu kristo baba omo emi mimo aye ma je o fo mo da mi loro aye ma je o fa ya da mi loro loruko jesu olugbara aye ma je fi mi da iran mi loro loruko jesu olugbara aye ma je fi mi da generation mi loro loruko jesu olugbara gbogbo awon Christ Apostolic Church Adamimogo worldwide oluwa jo aye ma je fo mo da ni kankan won loro gbogbo glorious generation partners aye ma je fo mo da won loro omo ma je sonu mo won lowo ajini gbe aye ma je oji omo gbe mo won lowo ma je ki aisan gbo omo lowo won ma je ki ku ojijo gbo omo lowo won gbogbo awon online members won yi loruko jesu olugbala aye ma je fo mo da won loro emi mi ma jo sanu ma je aye fo mo da won loro olorun gbo adua jesu oluwa gba oluwa jo je ki abore o daju lori mi je ki abore o daju lori mi je ki abore daju lori mi ko daju lori omo mi abore oluwa je o daju lori mi oluwa je ki abore o daju lori mi lori omo je ki abore daju lori mi lori aya je ki abore o daju o ya dua loruko jesu loruko jesu loruko jesu olugbala baba omo emi mimo je ki abore o daju lori gbogbo wa baba dabure bu wa je ki abore daju lori wa loruko jesu je ki abore daju emi mimo je ki abore daju lori wa je ki abore daju loruko jesu je ki abore daju loruko jesu je ki abore daju loruko jesu je ki abore daju emi awuli je ki abore daju oba awon oba je ki abore daju lori gbogbo wa atokunrin atobirin wa je ki abore daju emi awon woli je ki abore daju loruko jesu je ki abore daju loruko baba tomo temi mimo je ki abore daju bo adua ni oruko lati jesu kristi oluwa gba jesu oluwa gba ejo egbadua yen gba kan si oluwa je ki abore o daju lori mi je ki abore o daju lori idile mi lori ebi mi je ki abore daju emi mimo sanu mi je ki abore daju o ya dua loruko jesu loruko jesu loruko jesu olugbara baba je ki abore o daju lori gbogbo awon eyan won yi atawon to wa ni online yi patapata atawon to ma pada tu program yi wo lori omo won lori aya lori oko je ki abore daju lori gbogbo awon baba baba lori woli okunrin woli obirin ajirere lokunrin lobirin to wo program yi baba je ki abore o daju lori wa loruko jesu abore oluwa je o daju emi awoli je ki abore o daju loruko jesu abore je o daju lori wa loruko jesu abore je o daju lori wa loruko jesu abore je o daju olorun gbo adua ni oruko nla ti jesu kristi oluwa wa eyin te se nwole mo so fun yin o ati so tele ma accept any friend request ti won ba lo sam oluwa lo fun ton ba inbox e pe ani orphanage home ni edo tabi delta tabi kebbi state ma accept e o ma pe number won o ma pe number md kankan to wa nbe o
419 ni won o won a lo 4 to wa mo da won lohun o lana won shi 5 lori oruko wa lenu ana nikan igba ta ti so pe awon kan inbox yin ton tag account number fun yin no tu won kan miran ton tun ma se bon se to sare wo ori Facebook ni e pe ti won sare to open won de ti ma nse ni gogo igba niyan in ta nso niyan eni ta aye re na ba da awon eyan mo n bo si abe re lati pe kan le fi dide oluwa yo ran yin lowo o e wa gbadua kan soso isi ke to gba bonus kan to ku e jo e poruko Jesu oluwa jo je ki ogun na kan se femi na kemi na le nisi mi e gbo o oluwa jo je ki ogun se femi na kemi na le nisi mi oluwa saanu fun mi je ki ogun kan se femi na kemi na le nisi mi oluwa saanu mi je ki ogun se femi na kemi na le nisi mi ki le fi ayo sin o ki le fi ayo tubo sin o oluwa saanu mi mo n gbo pe ogun se fun awon eyan ni eri agbara oluwa saanu emi na je ko ogun se femi na je ke mi na nisi mi oluwa saanu mi je ki ogun se fun mi ke mi na nisi mi oluwa saanu fun mi je ki ogun se fun mi ke mi na nisi mi oluwa saanu fun mi oluwa mo be o jo gbogbo wa isi a message yo oluwa je ko ogun se femi na ke mi na kan nisi mi oluwa jo je ki ogun se fun mi je ki ogun se fun mi ke mi na nisi mi emi mi o ya dua loruko Jesu loruko Jesu baba omo emi mi mo gbogbo awon eyan yi se Olorun jo je ko gun se fun wa je ki ogun se fun wa ki awa na le nisi mi ki awon eyan yi le sin o si ki an le tubo gbagbo ninu re si oro re pe ti awon eyan yi o ba ri se ami ati yanu oni won ki yo le gbagbo oluwa atokunrin atobirin won atemi gan ti mo gbadura to nlo fun won je ko gun se femi na ka wa na le nisi mi ka le ba orin ka le sin o tinu tinu tokan tokan a oluwa saanu fun wa je ki ogun se fun wa eni awon woli je ki ogun se fun wa oba awon ba wo je ki ogun se fun wa loruko Jesu jo saanu wa je ki ogun se olorun gbo adua Jesu oluwa wa 10 a.m. ni aro yi akori Sunday service message aro yi ni asiwo oko olorun mo je ka wo eyin tede ti wo olorun a gba wa a gbe wa jade kuro nbe to ba e gbo oro lola ta ba le pari e a sun dojo waju tori pe oro wa nbe e ja san ida mewa adua wa oluwa gbogbo awon to wa ni ile iwosan ko oluwa ba wa mu won larada gbogbo awon to wa ni ile iwosan ko oluwa ba wa da wole won ko oluwa mu won larada ko oluwa ko tu won sile olore mi to wa ile iwosan member mi to wa nle ewosan oga mi to wa nle ewosan bo a se ko gbogbo e papo niyan o ateni gan ti mi o mo ri tan wa nile ewosan oluwa ba mi dawo ewosan le won ba mi dawo agbara le won dawo imularada oluwa da le won o ya adua loruko Jesu loruko Jesu baba omo emi mi mo gbogbo awon to wa nile ewosan oluwa ba mu won larada awon ti on ni aisan coronavirus mu won ni arada oluwa jo awon ti won ni osa awon tan ni fibroid awon tan ni diabetes awon tan ni cancer awon ti won ni partial stroke atawon tan ni stroke ngan awon ti won ni mental problem loruko Jesu olugbala oluwa ba mu won larada emi mi mo mu won larada loruko Jesu oluwa mu won larada oba awon oba mu won larada go adua Jesu oluwa wa 1 minute 1 minute eni mo mi o be 2 minutes here. Can she come down? You do that now. Pelu a she olodu mari. Ami to lagbara ni mo fe ko se o. Mo de fe ko ma share message yi. Share ko sami to ni agbara. Loruko baba to mo temi mimo eyin ayan fe ogun ko se fun yin. Loruko baba omo ati emi mimo mo ni ki ogun ko se fun yin. Loruko baba ti omo ti emi mimo mo ni ki ogun ko se fun yin loruko baba
ti omo ti emi mimo kogun ko se fun yin ogun adaja ko se fun yin ogun to ngomije kikoro loju e ko se fun o ogun to npa olekun ni koko kogun o se fun o ogun ti o je ko lenu oro lawujo kogun o se fun o si a o ki ogun ko se fun o ogun ti o se ma nmura loju eyan to arerin nita to a pada lo so kun opo wakati mo so tele bi woli loruko baba to ma temi mimo mo ni loni kogun o se fun o loruko baba kogun o se fun o ti omo kogun o se fun o ti emi mo kogun o se fun o mo ni ki ogun o se ki ogun o se ki ogun o se ki ogun o se ogun aisan ko se ogun ikorira ko se ogun amubo ko se ogun gbese ko se ogun iku ojiji ko se ogun amubo ko se ororo yen dororo agbara di ororo ase di ororo agbara di ororo ase di ororo agbara di ororo ase di ororo agbara di ororo ase omi yen di omi agbara gbogbo omi to wa lowo yin gbo ororo to wa lowo yin gbogbo omi ara re iwo to ni omi gbogbo eje ara re ko di ororo agbara ko di omi agbara ko di eje agbara eje Jesu eje Jesu eje Jesu eje Jesu o ya ko wonu omi yen lo ko wonu ororo yen lo ko wonu omi yen lo ko wonu ororo yen lo ko wonu omi yen lo ko wonu ororo yen lo ko wonu omi yen lo ko wonu ororo yen lo ko wonu omi yen lo bo ba ti n fomi yi we itura o ya ko de ba o irorun ko de ba o itura ko de ba o irorun ko de ba o bo ba ti n we ta leyin to won anoint ara re alakala ko pare onje oju orun ko pare ibalopo oju ala ko pare hey ito sile tan fi se omo re tabi tan fi se wo iti to n gbo mi yen loruko Jesu olugbala bo ba ti mo mi to n fi n we to n fororo ipara loruko baba to mo temi mimo ogun yen se ase wole inu rirun yen loruko Jesu ko se ase wole efori yen ko se ase wole ara riro yen ko se ase wole eyin didun yen ko se ase wole corona virus yen ko se ase wole loruko baba ko se ase wole ti omo ko se ase wole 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 baba omo emi mimo a fe ki en tete a fe ise iyanu kaakiri agbaye ti o mu ki awon eyan le pada lati lo ma sin o lati lo ma josin fun o oro re wipe ki a ma se ko ipejopo ara sile sugbon corona virus o ti fe ka ma ko ipejopo awon ara sile awa gbadua a bere solution kiakia ki ijo le tete pada bo sipo yi ko kukun se nitori ebi fun awon iranse olorun ti a ba ni ka wo ni Nigeria tori pe opolopo n wo pe boya ebi lo n pa awon pastor tan se fe kan tete pada be ko o be ko be ko bẹ́ẹ̀kọ́ láti gbà tí coronavirus ti dé Nigeria àti gbọ́ pásọ̀ púpọ̀ kan sọ pé ṣe náà kú tàbí kan sọ pé ibi ló pa wọ́n kú sínú ilé ṣùgbọ́n tí àwọn ìránṣẹ́ ọlọ́run bá kóra jọ papọ̀ tán rọ́nà ń gbàdúà iṣẹ́ tí àdúà olódodo ń ṣe ó ní agbára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ olúwa àwa bẹ̀bẹ̀ káàkiri gbogbo àgbáyé afẹ́kẹ́ tètè bá wa wá solution kí ìjọ kan le pada lati mo gbadua lati lo mo se evangelism kaakiri nitori opolopo ti kin le wo Facebook nitori opolopo ti ko le ti o pon dandan ki an ri si won awa be o olorun iyanu a fe solution kiakia loruko Jesu oluwa je ori bed emi mimo je ori bed a fe ko la Nigeria koja lori aisan coronavirus afẹ ko la America, London, Europe, Dubai, afẹ ko la gbogbo Africa, afẹ ko la gbogbo agbaye ja ko ba wa wa solution loruko Jesu Oluwa je ori be ogo ni fọlọrun lo kin orun gbogbo eyin eniyan if nipasẹ ifami ororo yan yi ke lo tayo ke roju rere Olorun ke ri ti eniyan gbogbo n ti aye ro pe won ti da duro laye re bo ba ti anoint ara re to won anoint inu tabi to won anoint certificate tabi to won anoint card re loruko baba tomo ti emi mimo
ayipada nla oya ko ma de ba ni bi ti awon akegbe re tin rin iwa ma sa ire ibi ti awon akegbe re ba tin sare lati sin lo iwa ma fo nbe ni o olorun gbo adua wa de tayo gbogbo eyin eyan bi mo ti fe kori fun yin oluwa ko je ori be femi na bi ogun tin se fun yin ogun ko se femi na gbogbo member wa patapata Christ Apostolic Church Grace of Mercy Prayer Mountain both home and abroad ogun ko ma se fa wa na glorious generation partners ogun ko se fun awon na tori pe mo je agbenu so fun eyin eyan won yi laarin eyin ati olorun bi ati fe kori fun yin oluwa ko je ori be fa wa na olorun gbo adua ogo ni fun olorun loke orun ori yin ko ni gbabode temi na ko ni gbabode ijoba orun lere onigbagbo oluwa yo mu wa dele to ba ti ni igbala tabi ko ti ni jesu ori ofe wa fun lati yonda aye re fun gba jesu loluwa to lugbala ola le peju fun o ko sojo ti eni o ni ku laye o sugbon gbogbo wa a o ni bojo olojo lo ojo ti olorun da fun wa odun to da fun wa loruko jesu lugbala esu ni yo kuro nu e ogun oni yo kuro nbe o a o ra anuba 10 a.m. laaro imi ni service ma bere si 12 o ma lagbara akori adua yen ni asiwo oko asiwo oko ko le ti yi o ti mi ba gbenu kan asiwo oko gbogbo member wa je ka tete de mo ti so pe ani pe pari a de ti pari niyan a fe ke hallelujah meje mo ti so fun o mi o ni fa agbara so fun o pe pon dandan ko da ore ṣugbọn mo so fun o pe to ba gbon to ba loye to je ni emi o se pataki ko ma se be loruko jesu oluwa yo dara fun o mo de lero pe opolopo yin mo akanna ba wa o le fe sanre adua re gba fi sibe loruko jesu oluwa yo dara fun o eyin te nwoju olohun fun omo wa mu die ninu ororo yen wa mu mi le wa fi pa ile omo re eyin ti period yin 6 te de nwoju olohun fun omo eyin na e se be eyin te loyun ti an to pe omo block o bend sinu re ati gbadua fun ofororo yen fi pa inu re oni certificate oni card oni document kan CV kan anoint e se be fun awon ojo mejeje yi mo de so fun pe ko gbianju ko fororo e ko fi para ko kan ko kiwo na ko towo ko ri wipe rere ni oluwa loruko jesu oluwa yo dara fun yin e o ra anuba jo fun mi seju kan please and please eyin boya partners mi ni America tabi London ti e gbagbo ninu ipe yi ti coronavirus ba koja jo oluwa owi o mo need camera video camera meji ke tubo le ma gbadun program wa dada mo de nido laptop en ti bo laptop gidi ni o le je tokunbo o le je tokunbo o le je ntagbara re to ba gbe loruko jesu oluwa yo da fun yin fun lilo mi mo te ni nte computer sugbon ke tubo le ma tubo ni ori ofe siwaju ati siwaju si loruko jesu oluwa yo dara fun wa en ti olorun ba fi si lokan nu ipo ko je gidi o le je tokunbo ipo ko je gidi to ma le wulo lati le se nkan ti a ba fe se iru camera to ba fe send si wa to se record to video camera ati be lo ile ti olorun ba fi si olokan ninu e o le send e eyin te wa lori prayer link o le send e sibe pe iru ile bye bye lo yin agbara e gbe ti bebe lo so eyin yen mama reti yin iwo na lowo si ise oluwa niyan o loruko jesu oluwa yo dara fun wa mi o ni type wa orisirisi computer ni o wa app wa predator o wa predator wa orisirisi lo wa camera orisirisi lo wa so anyone te sha mo pe ti aye ode oni to le tubo je ki ele tubo ma ri wa wo dada loruko jesu oluwa yo dara fun yin ni oluwa owi o mo so fun yin o se mo wi pe ti ara wa ni o adara fun wa wa mu omi bayi wa wet ile re nbe wa de lo fi we nbe se bi mo se ni ko se loruko jesu oluwa yo dara fun yin o hallelujah la meje hallelujah. Thank you, God bless you. Baba,
Oh,